Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí a gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run. Adúpẹ́ fún àánú àtòjú rere tí a rí gbà. Adúpẹ́ nítorí pé a rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù àṣepé oṣù keje yìí. Adúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run yóò bá wa sọ̀rọ̀, etí ìgbọ́ àti àyà àgbàṣe. Ẹ̀yin Olúwa yóò sì yọ̀ǹda rẹ̀ fún wa, nítorí ọ̀rọ̀ tí a ò gbọ́ léèní yóò ṣọkàn àti ara wa ní rere. Kò sì ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Ní ọjọ́ àìkú ọjọ́ kẹtàlélógún oṣù keje. Ní ọjọ́ àìkú ọjọ́ kẹtàlélógún oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé Ọlọ́run sì ń bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀. Apá kìíní. Ọlọ́run sì ń bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀. Apá kìíní. Nígbà tí a ó mú bíbélì àkọ́sórí wa nínú ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkarùn. Ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkarùn. Ní Gíbíónì, Olúwa fi ara hàn Sólómọ́nì lójú àlá ní òru. Ọlọ́run sì wí fún pé, béèrè fún ohunkóhun tí o bá fẹ́ kí èmi kí ó fi fún ọ. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Genesis orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Genesis orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkẹrin tí ó kà báyìí pé, Olúwa sì ti wí fún Abraham pé, jáde kúrò ní ilẹ̀ rẹ̀ àti kúrò lọ́dọ̀ àwọn ará ilé rẹ̀, kúrò ní ilẹ̀ baba rẹ̀ sí ilẹ̀ kan tí èmi yóò fi hàn ọ́. Èmi yóò sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Èmi yóò sì bùsí fún ọ. Èmi yóò sì sọ orúkọ rẹ di ńlá. Ìbùkún ni fún ìwọ. Ìbùkún ni ìwọ yóò sì já sí. Èmi yóò bùkún fún àwọn tí ó súre fún ọ. Èmi yóò sì fi ré ẹni tí ó bá fi ọ́ ré. Nínú rẹ ni a ó sì bùkún fún gbogbo ìdílé ayé. Bẹ́ẹ̀ ni Abraham lọ bí Olúwa ti sọ fún un. Lọ́ọ̀tì sì bá lọ. Abraham sì jẹ́ ẹni àrùndínlọ́gọ́rin ọdún nígbà tí ó jáde ní Éránì. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Ọlọ́run sì ń sọ̀rọ̀ títí di àkókò yìí o. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn rẹ̀ kì í gbọ́ ohùn rẹ̀ nítorí wọn kò rí àyè fún un. Nítorí àwọn ohun ti ayé yìí. Ohun tí ó dùn ni wípé àwọn ènìyàn kò mọ̀ nípa àwọn ohun rere mèremère tí wọ́n ń pàdánù nípasẹ̀ bí wọn kì í ti fetí sílẹ̀ sí ohùn ẹlẹ́dàá wọn. Nínú bíbélì kíkà wa tí òní a kà nípa ìbápàdé ti Ábúráhámù tí ó ní pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Olúwa sì wí fún Ábúráhámù pé, jáde kúrò ní orílẹ̀-èdè rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ lọ sí ilẹ̀ kan tí èmi yóò fi hàn ọ́. Ìwé Genesis orí ìkejìlá ẹsẹ̀ ìkíní. Àwọn ẹ̀kọ́ pàtàkì kan wà tí a lè kọ́ láti inú àyọkà yìí. Àwọn èyí tí ó yí ìgbé ayé Ábúráhámù padà. Àkọ́kọ́, Ọlọ́run ṣe àwárí ìfẹ́ àti òtítọ́ Ábúráhámù. Ó sì fi ara rẹ̀ hàn fún un. Ìfẹ́ sí Ọlọ́run yìí ló ṣe àfihàn rẹ̀ nípa ìgbọ́ràn ní kíákíá sí Ọlọ́run lẹ́nu láti jáde lọ kúrò ní ilé bàbá rẹ̀. Ẹ̀kọ́ mìíràn ni pé ìjíròrò láàrin Ọlọ́run àti Ábúráhámù kì í ṣe kìkìdá àṣẹ nìkan. Ọlọ́run fi àwọn ìlérí ìbùkún ayérayé tì í lẹ́yìn. Bíbélì wípé, ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ fi ń wà àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Róòmù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ábúráhámù di bàbá ìgbàgbọ́ nítorí pé ó gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ọkàn rẹ̀. Nínú bíbélì tí a kà lónìí, a kà nípa ìbápàdé Sólómọ́nì pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Ní àkókò ìbápàdé yìí, Ọlọ́run fún Sólómọ́nì ní sọ̀wédowó tí a kò tí ì kọ nǹkan kan sí o. Èyí sì jẹ́ àfojúsùn àǹfààní àti ìgbádùn tí àwọn tí ó bá ń bá Ọlọ́run ní gbólóhùn máa ń jẹ. Ní Gíbíónì, Ọlọ́run fi ara hàn Sólómọ́nì lójú àlá ní òru. Ọlọ́run wí fún un pé, béèrè fún ohunkóhun tí o bá fẹ́ kí èmi kí ó fún ọ. Ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkarùn. Láti jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ jọ̀wọ́ ara rẹ wá. O gbọ́dọ̀ jọ̀wọ́ ara rẹ sílẹ̀ pátápátá sí gbogbo àṣẹ rẹ̀. Èyí ni ibi tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń gbà pàdánù àwọn ìbùkún Ọlọ́run. Wọ́n kò ṣetán láti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu ní kíkún. Wọ́n fẹ́ òmìnira kúrò lábẹ́ àwọn òfin rẹ̀. Wọ́n sì fẹ́ gbé ìgbé ayé wọn láì fi ti Ọlọ́run Olódùmarè ṣe rárá. Mo gbà ọ́ níyànjú láti fi ayé rẹ fún Jésù Kristi lónìí. Wá ojú rẹ̀ láì sinmi. Dídúró
kì í ṣe nítorí nǹkan tí o ní láti fún ọ, kì í ṣe nítorí ohun tí ó ní láti fún ọ nìkan o. Ìwọ yóò gba àwọn ìfihàn ńlá láti ọ̀dọ̀ rẹ̀, èyí tí yóò yí ayé rẹ padà fún dídára. Àkókò àdúrà. Baba jọ̀wọ́ bá mi sọ̀rọ̀ lónìí àti ní gbogbo ọjọ́ ayé mi gbogbo. Baba jọ̀wọ́ máa bá mi sọ̀rọ̀ lónìí àti ní gbogbo ọjọ́ ayé mi gbogbo. Kì í dùn kó pọ̀ ṣókí lọ́bẹ̀ oge o. Olúwa yóò máa bá wa sọ̀rọ̀ ní gbogbo ọjọ́ ayé wa gbogbo. Olúwabùkọ́lá ayako ni ó ka ọ̀run ṣíṣí ti èní nígbà tí a ó pàdé ní ọ̀la. A kú ìsinmi èní o. Ó dàbọ̀.